Africa Content TV. Ẹ̀yin tó bá gbó, ó yẹ jẹ́ ká nínú ọ̀rẹ́ wúwo. Owó ẹ̀jẹ̀ bá jẹ̀gbẹ́. Jọ̀bọ̀ láti ìrìn àbọ̀ ní sọ̀tò tí lórí káàdì tó kọ̀ọ̀lá tó bá láàárọ̀ fún bàbá mi. Orí àwọn ẹ̀sẹ̀ ìbára. Ó máa lè dúdú sáré wá. Báàgì màgbọ́gbọ́ gbé. Màgbọ́gbọ́ gbé. Ọlọ́gbọ́n àìsàn gbọ́gbà ooo, bàbá gbọ́gbà ooo. Sírí lọ́la àmàṣọ gbọ́gbà ooo, ẹni ọ̀nà sára ń ta, tànà bí bàbá ń gbọ́. Bàbá gbọ́gbà ooo, sírí lọ́la. Bàbá tí wọ́n ṣe é mú ọ̀dọ́ láwùjọ mọ́tò, àmọ́ tó bá lè fún ní sáré bàbá àjẹ́. Ní bàbá mi ẹ̀mú, yóò bá súnmọ́ ní bàbá ọjà, bàbá tó bá lè mú ní sáré bàbá ọjà. Bẹ́ẹ̀ni ẹni tó bá lè bínú, ẹni tó bá sì rí. Ẹni tó bá lè bá, ẹni tó bá sì jọmọ, iṣẹ́ tó fún ogún ọdún ṣe, iṣẹ́ tó bá bí méjì òjò ṣe láti máa gbà. Babọ́jà, jìbọ̀tọ́nà ìfọ́yà ooo. Babọ́jà, ògẹ́gẹ́, ìjẹ́tọ́nà ìfọ́yà. Ọ́fíẹ́sì, ọlọ́ọ̀fẹ́, tọ́nà ìfọ́yà ooo. Ọgọ́ra sí ní o, ọgọ́ra sí ní o. Àjọ ọ̀dọ́gbọ́n lè rìn kọ́lá lọ́sí. Ó ti ṣe ti bàbá. Àjọ ọ̀dọ́gbọ́n lè rìn. Wọ́n. Lọ́la tẹ́ bá ti rí kéésì Chelsea lọ́rùn. Àròwé ti lọ sọ̀rọ̀ ní bọ́ọ̀ láti. Àròwé ti Chelsea lọ sọ̀rọ̀. àlùbárí nígbà àgbọ̀nà.
My daddy, ọjọ́ tí wọ́n sì padà lólùyọ̀ ló. Lọ́dọ̀ kúlẹ̀ Jésù ẹ̀rí. Ọjọ́ ẹlẹ́kùn sáájú àkókò ìwọlẹ̀ o. Pé ẹni lọ́dọ̀ lójú o. Ẹlẹ́rọ Amẹ́ríkà ní wàá ń ju òde ọlọ́wọ́. Lọ́jọ́jọ́ ẹtí wọn lẹ́ẹ̀kú o. Ẹlẹ́rìí ní lọ́dọ̀ lójú òde ọlọ́wọ́. Ẹlẹ́rọ Amẹ́ríkà láìpẹ́ o. Ọlọ́wọ́ ṣe bẹ́ẹ̀. Àgbẹ̀kọ̀ lọ South Africa. Àwọn kan wọ́n sọ̀rọ̀ ojú ìmọ̀lẹ̀ o. Pé wọ́n ti sọ lọ́dọ̀ ní South Africa mọ́ lọ. Ó kákò nínú bàbá tó gbàdúrà ọ̀dàrà wọn. Ọlọ́ni tí mo ti ọ̀dàrà wọn o. Ìlú ọdún méjì dára mọ́ ogun lẹ́nu. Pẹ̀lú àdúrà àwọn obìnrin ìdára wọn. Ìlú London wọlé rẹ̀. Wọ́n ní ìlú London ọ̀bá lé. Èmi pẹ̀lú dáhùn èmi lájọ́lá. Bàbá náà àwùjọ bàbá jẹjẹ. Lẹ́yìn lẹ́gùn gbà, àwọn nílùú lọ́rọ̀ yọ lọ́pẹ́. Mo sì dunnú, mo sì dúpẹ́ sí ìmọ̀lẹ̀ ìfọ̀màgbó tó jẹ́ dájú ìlàsíwájú ìrìnàjò. Mo sì dúpẹ́ mo pa àwọn apá mo pè gbogbo àwọn èèyàn kiri mọ́lẹ̀ kọ́lá kúrẹ́. L'Amẹ́ríkà bá tún dé ooo. Ó bá tún lọ Amẹ́ríkà kó lẹ́gùn. Mo tún lọ Amẹ́ríkà, mo tún gbé dájú ìrìnàjò. Màá dúró ìjọ yẹn máa tún ti ṣe. Màá dúró ìjọ yẹn máa tún ti ṣe o. Alhamdulillah. Ọpẹ́ ló dá sàlọ́ mú ìmọ̀lẹ̀ ìlú yẹn. Ní máa sọ pé akọ́bí ìlọ ní Bàzó. Ní bá sọ pé asọ̀rọ̀ ṣé ní Bàzó. Ní bá sọ pé ṣé ní Bàzó. Asọ̀rọ̀ ṣé tí bá sọ pé káàkiri ní Bàzó. Ọlọ́ni ọlọ́run tó ṣe bẹ́ẹ̀. Onímú kò lọ́rọ̀ yín tí Bọ́lá Bàzó wá. Àjọ òkèlè láàrin èkó ni ọjọ́ èkó láàrin tó pé ọlọ́run tó mọ̀ tó. Mo dára yẹn mo lè ṣubú, mo ń kọrin yẹn mo lè ṣubú, nílùú lọ́dọ̀ ní jẹ́ ọdún tó di Amẹ́ríkà, mo lè ṣubú, pé ọlọ́run ló mọ̀ sórí, mo ti fi ẹ́ ṣe lórí, ayọ̀ rẹ̀ láwùjọ lórí àgbàdo, títí lè ó máa, àwọn ọ̀sán rẹ̀ ọlọ́run ló máa lórí bàbá mi. Ẹ̀yin bàbá ẹ̀wọ̀n ṣe ọlọ́sẹ̀ àlọ́ náà ń lọ mọ sórí àwọn tóbi bí ẹ̀ṣọ́ lórí máyọ̀rẹ́ láwùjọ lórí àbáṣe títí ló máa jórí àbí. Ọlọ́run ló mọ sórí àwọn tóbi bí ẹ̀ṣọ́ lórí o máyọ̀rẹ́ láwùjọ lórí ẹ̀mọ́ títí ló máa jórí. Ọlọ́pọ̀ òdìdí gbẹ̀yìn wá padà wá. Òdìdí gbẹ̀yìn wá padà wá. Wá tún bá padà bí ọmọ lè.
ìyá ti jẹjẹ. General Bazo. Bàbá dàgbò sọ́rí pé kò sọ̀rọ̀. Ṣùgbọ́n àsìkò tún ti lọ́dọ̀ ẹ̀yàn ẹ̀rọ. Tí mo bá pèdè bàbá mi fọkàn bá lọ. Lórí à, the spider bá ṣe máa bọ̀ látẹ̀ ẹ̀yọ. Ẹjẹ́ tó wà, ilé ikú ló láì dá, èmi ló lérè èmi ọmọ Bàṣọ wá. Àlùdálùdù táwọn èèyàn fẹ́. Ó gbọ́dọ̀ ìbá lórí ìṣirò èso ńlá. Ìyẹn bá dá àìsàn, ó fẹ́ tẹ́ àìsàn ọ̀rọ̀ mi. Ọmọ ìṣe ẹ̀sọ́ rẹ̀ dà. Ọmọ bàbá ẹ̀ Bàṣọ. Ọlọ́pàá tí ìmọ̀ ẹ̀ kan sá. Ìbàdàn fi ìmọ̀lẹ̀. Kọ́dà. Olè máa ń dáni ìmọ̀ ọlẹ̀. Ọ̀pọ̀ ìfá. Ọ̀pọ̀ ìfá ni wọ́n bẹ̀rẹ̀ ẹ̀ṣọ́. Ọ̀pọ̀ ìfá máa ń wọlé ọ̀ṣọ́ mo dúpẹ́. Ọkọ̀ sílẹ̀sì ọmọ lọ́lá máa ń wọlé ọ̀ṣọ́. Ẹjọ́ àwọn Pasuma Pasuma bára fi ogun lé. Àwọn ọ̀dọ́pẹ̀ wa ó gbogbo Pasuma Pasuma wa àwọn ọ̀dọ́pẹ̀ wa ọ̀lẹ̀ òkàwá kọrin Lagos State Chapter as FTVA ìkẹjà tí yìí múlẹ̀ àwọn àgbẹ̀ṣẹ́ ìlọ́lá. Wáyélẹ̀ olùgbàwé aláṣẹ ilé ẹ̀ka sẹ́mẹ̀ bàbá ọ̀lẹ̀ ẹ̀gbọ́n yín lọ. Ọlọ́gbẹ́ sì ni wọ́n ra ọ̀pọ̀ ogúnlógó jẹjẹ ní ìbáná fi lọ. Jẹjẹ ní ìbáná